Orukomi ni Mrs. Adela Bulus, that's number 3, your sister, kaya. Orukola Olorun ko lasik, ijo to ze mo police kin so de bayi mo mi lo si ni ajo kon won de de ni aya talafia. Olorun ba nko. Mo tun adukola Olorun ko ninu odi gbogbo weekend da nko financial cream o cha si. Ibu na so no ma so wan bi aye kon ni. Loro lo kan sha. Olorun sha surprise ni. Iye tan lo ma san tele, won tun wa san triple fun wa so mo dukola. Mo tun adukola Olorun fun ogun ojo la tori ida kon mo sha. Nkan fe nkan mo sha se di pe. Mo ta fun mi ni nkan sort of stable jo loju ala. Àtọ́lẹ́dà kó mò ń rú mò ń ṣe gbogbo àwọn ẹ̀ma sọ ẹ̀ma mo ní kò sí wàhálà mo sì àkẹ́kẹ́ mo sì àdúpẹ́ pé ọlọ́run ṣàbá ń ṣe ogun yẹn dáa ṣe tán jésù ò ṣe jésù ò ṣe. Amen. Our mom is appreciating God for God's day in the life of our mother, that God took her to a journey and he granted her journey mercy. She also appreciated God that she was short paid her bonuses, but to God be the glory, God surprised her this month. And lastly, she had a very terrible dream. To God be the glory, God gave her victory after this dream. Praise the Lord. Praise the Lord. Mo dupe lowo Olorun. Orukọ mi ni Dickness Adeniji. Lati Ikonla nibi. Mo dupe lowo Olorun fun ti Olorun se ninu idile mi, ninu aye mi. Oba ti o de loju ekun ninu odun yi. Ni omo mi bimo ninu osu ti o koja sugbon leyin ibimo ogun esu aisan wa dide si sugbon mo dupe lo ki o to di pe bimo mo la la kan mo so fa awon mi wa nbi mo mi ni ki mu wa mo de so fun pe ko wa bet semo awon tan ba tan lo church ibo mi olorun wa ba mi segun sugbon gba ti o wa bimo tan lo bere aisan ta wi mo tun mu wa sodo daddy won ni mi se mu wa bi form olu na ni mo ni mo so fun pe ko wa but ko da mi lohun yan sa gbadura fun mo wa dupe ni owo olorun ogun ti olorun ba mi se tori an ni ogun yen ogun iku ojiji ni sugbon olorun ba mi baje lori re o wa laye o wa laaye emi na omo na wa laye oko wa laye emi iya na wa laaye ogo ni foruko olorun e ba mi pe jesu. Ẹ̀rẹ̀ pàtó tó dáa fún Jésù tó ṣe yìí. Amen. Our mom is appreciating what God did in the life of one of the children. I appreciate God that she was pregnant. She delivered safely. After the safe delivery, she started this sickness that almost claimed the life of this daughter. But God be the glory. God used the prayer of her father here on this mountain to deliver the daughter safely. The child is alive. The father and her mother also is alive. Move closer. Praise the Lord. Your name and your place, ma'am. My name is Ebi Edne Idoko. I'm from this Alalowo. I'm from Benue State. So this year, my testimony this year, when we enter this January, I know we enjoy my life. I just had a beer, Sometimes to drink bad drink. I drink bad drink. Now so left and right, they drink bad drink against me. I say, well, I say, I believe my God. So if I not do anything, I will must be free from the evil hand. It is a May month. My daughter, where he don't marry, he called me to me, say, Mama, say then see visit for him against me. That say so for my life today, say me I go do come make I go see a rakpada. For Yoruba language, sir. I say Irapada. I say, me, I don't know Irapada. I say, well, my picking say, go carry me, go. May I go do Irapada? I can't tell one of my another daughter again. That my daughter, the second one, that one they enter here when he days small, when he never marry. Now he have 2 children. Glory to Jesus. So my daughter, that one say, Mama, no worry. He said, me, I don't believe my God. I said, I believe. He said, go carry me, come for this church, CAC church. I said, okay, I'll follow you. Now, so I begin to come here, she said, amen. By that time, the thing come worse. I can't begin to seek. I don't paralyze, finish. I don't paralyze. This is my hand, you know, go up. I know the feet, tie wrapper. Oh, this is my one side down. It's quite different with the other one. My eye, they come out water every time. He said, make a beer, I'm a beer, they come here. She said, that in May. It reached June 1st.
That my first daughter say, "Mama, wait till I say about this picture." I say, "My daughter, I no go any rapada." I say, "I believe God when I deserve. I no go anywhere because." So what did God do for me when I they come here? It be one day, Daddy go out, they go around, they go around like this. They say make everybody close eye. As I close the eye, I hold this in my hand like this. As he say, "Daddy, don't enter altar." When I open eye, my daughter near me like this. I say, "Hey, as I believe, I believe. Now that day I come here, I hear that day, I hear that day. I thank you, Jesus. I thank you, Jesus. What God do for me, I believe in him. He do well for me. Hallelujah. Thank you. Atawon yo da fun Jesus to se ninu aye mama o tori bo se npa na lo nse ti e o amen abi won na ti lo se ra pada ile to se ti o ko ba oni se mama wa dupe l'olorun fun itulo asinu aye awon pe lo osu january o da be ni pe o le ponrun titi wo me awon saisan iku lotun iku lo si ara le ri si won ara ta ri pastor ri sugbon mo won kan to wa sinu ijo yi o ni ki mama ma bo ni ikan nu omo to nlo ijo miran wi pe ki mama wa se irapada pe kon wa yi owo pada fun won sugbon omo ti bi ni pe rara o igba ti mama de bi aisan wa le ju bo se le lo sugbon omo yi fu mama lokan bale pe mama farada o ko tesi waju ninu itesi waju mama lo sujunu olorun ba mama pade o wo mama san oju to tin so mi apa kan to ti ro ese kan to ti ro eya ara kan to ti dudu o pada se bo sipo mama wa domoge pada yo se ju be lo ninu aye re. Praise the Lord. Oruko mi ni Iye Egbinade lati Iyana Logbo. Mo dupe ni owo Olorun ni ojo Friday to fore ofe fun mi ni ru asiko ti mi wa ni hospital tabi kin wa ni mortuary. Mo nti Eko bo bata de osodi. Driver yen ni ta lo fe so ni ori oke osodi mo ni ma so emi re lade dijo wa waju bo ti park mo de silekun ese otun ti mo gbe pe kin fi lele bo se move niyan mo to yen ba bere si wo mi ti e ba ri sokoto ti mo wo ni di ati point mi o si gbo lulu sugbon olorun je alagbara ko si bi kankan ti mo fi pa ekeji mo dupe lowo olorun fun omode birin mi ti mi o ka ba ma lori re nigba to fe lo fun you service here mo wa bere si dara mi lebi pe ah n ba de ti mo kin ti change e si bi ti mo mo jiga wa ti se je nigba to be rin ajo lago marun gba to dago mefa role ti mo pe o lo n fe de ore mo ni ore ke lago mefa Abuja to de nlo o de be ri jigawa to nlo o de be ri mo wa bere si dara mi lebi pe ah n ba de ti mo kemi tabi mo mo re ko tele lo ṣugbọn mo dupe lowo olorun oluwamode belayo atawa yo da fun jesu to se ninu aye wa amen that is something God did in his life on Friday was about alighting for a bus on Oshodi even seated with the driver. Fortunately for our daddy in the Lord to give him testimony, the driver moved and dragged our daddy through the bridge. Almost all the trousers he was wearing, the pant, everything became torn to pieces. But to God be the glory, none of the flesh of our daddy was torn. He's alive sharing his testimony. I appreciate God for Johnny Mercy over a child too that traveled far away Abuja, and God granted that child Johnny Mercy. More than this, God will do in our life in the name of Jesus. Praise the Lord. Oruko mi ni Oluwa fun mi layo Olonade. Mo gbe ni Ayobo. Mo dupe lowo Olorun ni nkan t'Olorun ogun t'Olorun ise fun mi ni ojo Saturday ta lo lo yi. Mo wa nibi ti mo tin taja ni. Mo kan ri ti kini yen ba mi leyin. Lesekese eyin bere si ni dun mi. Mo orun mi o le yi orun mo lesekese. Mi o le sise kankan mo. Mo ni kanjo kan ba mi fi rubu won fi wo. O wo sisi. Ojo yen sa mo sa sare tete lo sile ngba tun ma dele mi o le se kokon mo sun mi o le sun mo sa yin lo mo yibo lori bed ngba to wa di oru mo kan ri pe bi mo se sun to wa di oru bayi ni mo wa ri pe mo kowo bo inu owo eti mi mo bere si ni ko abere jade mo ko abere jade mo wa ri abokan lowo mi
mo wa ri pe abere yen kun nu abo yen mo wa ni pe ah abere re ninu eti mi ah bi mo de se laju bayi mi mo pe ala ni mo nla mo ba dide mo lo to se di gbogbo bi to nro mi ngba ti ma fi sun yen gbogbo e ba lo nkan kun ba se ngba ti le mo ba bere si ni yin olorun pe ah oluwo ma se o oluwo ma se o papa julo nigba ti mo ti bere si ni wa si joy olorun se ohun ti ko ti sele ri ninu aye mi ni iyanu to ye pe o nkojo ogbon ori mi e ba mi yin oluwa logo eh deyin baba yi logo abi ko to yin logo ni testimony at kere june our mom is something God did in her life at a trading side. She received an arrow to every effort of bam drugs to no avail, but by the time she got home, she believed God, she prayed and she slept. She saw herself in a trance, in a dream, removing needles from her ear filled with and the bowl in her hand were filled with this needle she removed from her hair, and by the time she woke up, pains disappeared. And she shall be coming there. She appreciated God that God had been miraculous doing things specially in her life. Has he done it in your life too? Praise the Lord. Oruko mi ni Mrs. Ola Osebi kan lati Aboru. Mo dupe lowo Olorun lori omo omi alayo ose to koja mo ra omi yen lole kin to dele baba kan gbe eyin kule wa baba yen ade o ma ba mi sere ajo ma wole baba yen ko si nkan to se tele okan ni baba ti ku o baba ti ku bawo omi e mo mu lowo omi alayo to si ba ti dele ma kokomo e okan ma mu mo dupe lowo Olorun nipasẹ omi alayo Olorun ti ba mi ji baba pada layo ati alaafia e ba mi so pe Jesu o se le meta loni on gbogbo to ti doku ninu aye idile re te wo po to the next year ninu aye temi na Jesu se yo jedede loni o our mommy have been God for God to use the prayer water to do in the life of her neighbor that she just got home and find that the neighbor is dead, but at the use of the prayer water, God resuscitated life into this man, and the man is a living being. Madam, please make sure you ask the man to come and share his testimony. Loruko Jesu, how Jerry Yanua. Praise the living God. My name is Sister Anna Amsa. I come from Ikola Eleni here. By the grace of God, I joined this church since 2013, and since then the Lord has been so good. So when it happened to be that they were doing crossover, I determined that I will come and do my crossover here instead of my denomination. I'm a member of Deeper Life. So all along, since January, every month I come here, the Lord has been so good. I have recovered everything I've lost spiritually, physically, and materially. Praise the living God. Amen. Àwọn ọmọ adúpẹ́ lọ́lọ́run pé láti gbà táwọn ti dé ìjọ ìpó lu ayé àwọn lẹ́nu pé nígbà tá a fẹ́ rí kọjá sí ọdún tuntun yálà káwọn lọ sí ìjọ wọn àwọn wá sí ìjọ láti wá ṣe àìsìn rí kọjá pé láti gbà ayé lọ́hún gbogbo ní gbogbo oṣooṣù táwọn bá ti wá ọlọ́run yà wọn lẹ́nu gbogbo táwọn ti sọnù nípa tara nípa tẹ̀mí pó lu wá dá padà ní ìlọ́po jù bẹ́ẹ̀ lọ ní òṣè nínú ayé yín. Praise the Lord. Orúkọ mi ni Káyọ̀dé Ọ̀ṣìyẹ́ni láti command. Testimony ni o po but ma kan cut a short. First time ti mo do ori oke yi, in fact mo mo pe agbara Olorun wa nbi to ba ye pe won preach iwa mimo holiness ma gbe bible ni ma lo ni to ba ti gba yen every Thursday tin ba ti wa leku bayi ma attend the program yi. Bẹ́ẹ̀ni nǹkan tí mo kàn fẹ́ jẹ́rìí ó fẹ́ tó nǹkan bíi mẹ́rin. Nǹkan àkọ́kọ́ mi ò sọ pé mo dán Ọlọ́run o, bẹ́ẹ̀ni mo mọ̀ pé agbára Ọlọ́run wà níbí. Nǹkan tí Ọlọ́run ṣe ni pé mo mú kíì ká mi, mo mú wá bí, mo nà sókè, mo ní Olúwa, mo fẹ́ kó fún mi ní jeep. Kì í ṣe pé mo fẹ́ jí o, ṣùgbọ́n kan tà fún mi, kan pè mí pé èmi náà fẹ́ fún Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìkejì, ìgbà táwọn ọmọ mi jáde NYC. Mo wá wòkè mo wá sọ pé mo gba ìkànnù pépà wọn mo kọ sí orúkọ ẹni kejì sí mo lùwájọ ọba mi fún àwọn ẹni iṣẹ Ọlọ́run dẹ̀ ṣe. Ìkẹta family friend mi ó ní màmá òun sick
mi o ri aye lo be mo ni ki lo se won lo ni stroke ko le soro ko le won gbe lo anywhere everything so okay bi mo se n bo bayi mo kon lo ya labe kuta ni ki n wo nkan ti won so nipa oro iya yi mo de be mo ba be iya yan o le soro tooto a ko ma ki ko le pe so ojo ni won se program bi ton ni ka di aso baba mu ka de wo arabirin yen mo wa se intercessor prayer pe oluwa mo fe ko je wa ara e ninu aye iya yi mo wa gbe olodun de se mo gbe omi lo fun omi yen awa believe lo me I believe lo roro so mo gbe omi yen lo fun igba ti omo e ma wa lomo so fun pe iya ma tin poruko awon omo omo e o tin poruko ah mo ni Jesus mo so fun omo e mo ni a ma jo wa si bi yi o ko fun ra wa give testimony nipa no wo ti pe menu ko wa jeri nipa nkan ti olodun se sugbon ko ri lori ofe lati abekuta lati wa si ibi o tun pe mi o ni o need omi yen ha mo ti ra omi na nisin omi yen wa nta to ba wa o lo ma gbe lo so nkan ti olodun se ninu aye mi niyan amen. That is something of what God did in his life. One, you have to God that holiness is being preached, that truly God is reside on this mountain. And you have to God that he came here with the car key, with his car key, and he raised it up to God that, God, I want a jeep. And God provided this. You have to God that he prayed over the children employment after the NYC service, that God granted them employment. You also have to God over a friend's mother, that God restore the head of this mother through the use of the prayer water. The mother was paralyzed, couldn't speak, couldn't do anything, but through the use of the prayer water, God delivered this woman and God restored the head of this woman. More than this, God will do in your life in the name of Jesus. Jesus Oshe, oruko mi ni Mrs. Tante, lati oni hali aguru. Mo dupe ni owo Olorun ni ose to koja. Mo ni ore ofe lati ba baba mi pade ati mama mi. Mo so awon oriri ti mo nri lori awon omo fun iku ojiji. Ngba ti mo de ojo daddy, daddy koko duro fun bi 2 seconds or 3 seconds oni ah. Won ni ja mo gbagbo pe ko so ohun ti Olorun o le se, mo ni mo gbagbo be. Ron wa so pe kin kunle si bi kan ki ma so pe Jesus Oshe, Jesus Oshe. Gbogbo gba tin ba ti wa bi ton ba ti gbadura tin ba so pe adura mi ti gba ninu mi, tin ba ti dele jankari wo ni ko so mi ti mo ra. Tosan to ru sugbon mo dupe lowo Olorun pe Jesus se yanu ninu aye mi lati gba yen titi disin ko si nkan to njo be mo Jesus Oshe o. Amen. Our mommy's appreciating all over our children that death were being roaring over them, but to God be the glory through the prayer from our Father and the Lord and the faith in our mother, God delivered these children from death. Oruko mi ni Elizabeth lati Ipaja. Praise the Lord. This week lomo mi ti ko kin gbe biba lo ba wa sile lo wa se nkan lo ba ni mommy o n fe fun mi ni testimony to hun ri o to ron wa ni Osun e to n gbe Oyo lo gbe lo wa n gbe Osun wa pada lo ni weekend 2 weeks ago o na won o le ma wa pa won lona o ni moto mejo ni on operate o ni gba ton ko na won mesan la wa nu se na ta won wa yen o na ni ka won ko gbogbo phone awon wa oni yan ko le oni phone ko ti park e sinu bag o de wa leyin driver nbe oni won sa nbere phone olohun so ba loro kan sa oni kan bo le awon bo le oni won fokan oni ohun dupe lodo olohun bi e meta ton jade sa won ninu igbo oni won fok oni 150 lohun file won lowo. Thank God. Loruko Jesu awon mo wo ni kuku ojiji. A o si ni sokun lori awon oko wa. Our mom is appreciating God that three times one of the children had a rubber attack on the way on a traveling journey to Osun State. But to God be the glory, just only 150 naira saved the child. You know what that means? A miracle that God granted this child journey mercy and save of life. Yes, so sure. Oruko mi ni Iyafin Bosede Olutayo Jimi. Won lati Ikola Adeniji Street. Eri mi mo dupe lo Olorun lori awon omo ti Olorun fi fun mi papa julo lori education won ni la this year sha early this year omo mi to get admission lo si ipetuje sasa Interlake Polytechnic orise ewu meji lo koja lori omo yi ewu accident
ati ina ninu yara bi ti awon meta na jo gbe nu ile yen mo dupe pe mi o so omo nu olohun wa pelu omo na o tun wa si Lagos ti lati wa se swens for good 3 months mo dupe pe o lo layo o nbo layo lati ikola lo si ikeja mi ori un wahala lori e leyin na ni nkan bi osu meji abo sibi ti a wa yi mo kan sun mo ji lojo yen mo sa ri pe nkan kan wa ni oju mi nkan yen o ngu mi loju gan mo an wo pe nkan o de bo si mi loju lana ki lo sele mo sa ba kini e po ti si omi alayo ti mo ni nle mo lo so lede kan sa ngba to wa di ijejo ti mo nbo wa mo wa notice pe ti mo se yi oju yen oju owo si bayin mi ma ri kankan nibe mo be ni jejo yen mo sare pe kin le ba eri be ton jeri lowo mi fe disturb mo ani oluwa pe loni sha ma try lati jeri yen so mo dupe lo olorun ni jejo yen ba se wa ngbadura so kankan yen wa so fun mi pe kin fowo gba oju yen mo sa gba mu nibi ti mo wa nbe titi pe nkan tolorun ti se ko wa permanent so mo dupe lo olorun pe lati gba yen mi o feel anything tori pe kini egun mi gan ogun mi gan pato to da fun jesus na yin mama wa amen our mom is appreciating god over one of the children that god saved this child from vehicle accident and also fire accident. I appreciate God for Johnny Mercy through and fro, Osun State, Ikeja, and Nicola. I appreciate God for this. And also I appreciate God for God restoring her eyes, that she has an issues and pains in one of the eye. But to God be the glory, God restore you through the course of this prayer. Praise the Lord. Oruko mi ni Sister Damilola lati go on. Mo dupe lowo Olorun to gbe iku fo mi ja lojo Tuesday. Mo gbe bike mu lo sile. Emi o te mo wu pe break bike yen po ti fail, ko de so fun mi. Gbata debi ti o ti ye ko ya sona le mi, ko ya. Mo ni bi ni mo lo. O ni madam ki njoko pe break ti fail. O ba bere si ni ma lo. A de tin face ebi to wa slope to ma se. Mo wa wu pa bi kin fo bole ni. Mo ni pe mi mo bi mo se le fo bole. O wa try lati jana. O jana mo kada. O jana mo moto. Ngba tori pe won o duro, o fese duro ko duro. O wa fo quarter car wash kan ko tu duro. Mo te wa fe bole ni be yen. Mi mo Olorun sha ri o ri wall kan fun ra re. Bo se eat wall yen bo ye duro ni yen. Mo e fo bole ni yen. Mo dupe lowo Olorun. Praise the Lord. Atewo to de da fun Jesus na la pa yen o. Amen. Our sister has been God God did in her life. You have seen God that God saved her from a terrible Okada accident. To every effort of this Okada man to have stopped when the brake failed, God did not deny the life of our sister and the life of Okada man. God preserve her life and preserve the Okada man. God will preserve your life and your family in Jesus' name. Praise God. I am Brother Jasper from Meron. I give glory to God for saving my life from untimely death. I was not involved in an accident, but I knew I was seriously sick and I know what I was passing through, but God delivered me from untimely death. Praise God. Secondly, I give glory to God for my son who went for National Youth Service and came back unharmed. Thank God. Praise the Lord. Amen. Am about to call Olorun ku lo agba lowo iku ojiji. Lona gbogbo won si dupe lori omo won to lo si to lo asise sin ilu sin joba. Olorun so lo layo, o si mun bo layo atalafia. Olorun yo pa won mo wa mo. The writer of this note is appealing God for deliverance of one of the children from a terrible sickness that affected the child 3 eyes. But God be the glory, God delivered this child. After the delivery of this child, every member of the family also took turn of this sickness, but to God be the glory, God granted them deliverance and perfect healing. We also appreciate God that God delivered the husband of this writer from a terrible keke napep accident, and champion God for this. One people alone, pull up more color. Crow, you I sent control the corner to bomb the epo be a meta along bala laying to along was center. I want good boy be lap up or very sinning. Gba àìsàn yìí síra wọn ṣùgbọ́n ọlọ́run tú wọn sílẹ̀ ó sì wọ́n san pátápátá wọ́n dúpẹ́ ọlọ́run gba ọkọ àwọn là lọ́wọ́ ikú ọ̀kadà márúwá ọba tí ò jẹ́ kán sọ ọkọ nù ìwọ náà ń kọ́ ọba tí ò jẹ́ sọ ọmọ nù fúre tó ṣe nínú ayé mi èmi lórí méjì tí mo fẹ́ kọ́ o mo mọ̀ tó bá ti kàn ẹ̀yìn náà níbẹ̀ yẹn
eba mi ko akoko ko wipe mo wo waju mi mo wo eyin mi mo rowo re o se o baba so be eh mo wo eyin mi mo rowo re o. Listen, ikeji wipe iba ma se pe mo ni Jesu ni baba. Iba ma se pe mo ni Jesu ni baba o e ogun aye iba bori mi baba o se. Jesu o se oku itoju mi wipe o iba ma se pe mo ni Jesu ni baba. Eh, iba ma se pe mo ni Jesu ni baba o ogun aye. Praise the living Jesus. Eje ka yin Jesu. Oluwa o si wa niye. The Lord shall enlighten us and open our understanding. I really thank God for that our mommy that came from Benue, for that daughter that brought her here. Mo dupe Olorun fun mama to lati ilu Benue ti omo obinrin kan mo wa sin. It shall be well with her in Jesus name. Yo dara fun oloruko Jesu. You know what, if irapada when ko wa we irapada when he asks her to come and do sacrifice, or it's just that once you do it once, you are in already. To ba ti sele kan o ti bere si ninu eniyan. And again, our mommy, she exercised that strong faith. Mama papa pelu fi igbagbo to le ponun soju se. He came in January and it did not happen until when? O wa lati osu me ko si sele titi di osu melo. She didn't say this is February. Oh, so we are on Shuke Jireo. Let me go and try elsewhere. Then Lord, don't be mirror wo. Let me go for this deliverance they are proposing then to Lord, me. Then Lord, fun itusile irapada to ni wa se yi. She remained with the Lord. Won oro mo Olorun. And the Lord did it. Olorun si se fun won. The Lord will do your own. Olorun yo se ti la se pe. All you need to do is just remain with your God and don't put your hand into sin. Ohun kan soso ni ka ro mo Olorun ka si ma towo be se. Somehow, somewhere, he will meet you. Lojo kan nibi kan yo ba pade. I say he will meet you. Ani yo ba pade. We were all here to listen to the testimonies. Gbogbo alagbo gbogbo awon eri won yi. Our daddy used to say, if your child baba is in the midst of the Boko Haram people. O baba wi pe to omo re ba wa laarin awon Boko Haram. Once you live a holy life. Nigba ta ba gbe gbaye wa lo. Righteous life. Ta gbe gbaye ododo. The blood of Jesus will cover that child. Eje Jesus yo bo omo na dandan. But our daddy said, "Hey, I will have followed her. I will Ah baba wi pe n ba ti tele omo mi lo o, n ba ti sin lo o." You know what they used to say? Nje mo ta ma nso. Daddy, you want to? I mean, a small girl. Ah, my papa, show me kikiri wa ni mi. You want to go and embarrass me over there? Efe lo doju ti mi lo oni. When they will say, so you are still. Where amo my papa si ni? Amo daddy reo. What we need? Let's support them in prayer. Shugbo uta ni lo lati ma fi adura ron wolo oni. And let's trust God. Kasi boko luluwa. And it shall be well with them. Josi dara fun aluruko Jesu. Amen. It shall be well with our children in Jesus' name. Aluruko Jesu. The goodness of God that we have witnessed today, we have listened to today. Àwọn ohun rere tọ́lúwa ti ṣe ta ti fetí gbọ́ lónìí ta ti mọ̀. Before this year runs out. Kọ́dún tó parí o. I think it's now my turn. Wà èmi gan-an lẹ̀rí kan. Ó yí biri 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 ó kan mi o. Ó yí biri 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 kan mi o. Èmi ló kàn. Ó yí biri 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 kan mi o. Àánú Olúwa. Oyi kan mi o, so ti yi kan e, oyi biri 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 kan mi o, oyi oyi kan mi o, oyi kan ile mi o, oyi kan mi o, anu Oluwa, oyi kan. Praise the living Jesus. Anu Oluwa. That mercy of God. Kọ́dún ìkó tó parí. Before this year runs out. Ní gbogbo ọ̀nà wa. In every of our devils. Yóò yí kan wá ní orúkọ Jésù. Shall come right into our lives. We will not cry. A ò ní sọkún. We will not weep.
a ò ní sọ́fọ̀ over our children lórí àwọn ọmọ wa anywhere they may be ibikíbi tó kàn wà our husband we will not cry over them lórí àwọn ọkọ a ò ní sọkún over our wives we will not cry over them lórí àwọn aya a ò ní sọkún and in joy and not in sadness and happiness we will celebrate the end of this year in Jesus' name nínú ayọ̀ àti ìdùnnú bá ṣọdún yìí lórúkọ Jésù father we thank you because we know you have answered us in Jesus' name I pray. Praise the living Jesus. Ajekai Jesu. Our wonderful twin sisters will give us one of their ministrations. Praise the Lord. Praise the mighty Jesus. We give God the glory, giving us the grace to see the last month in this year of 2006. It's the second Thursday. The Lord has called us again to bless us. I pray this morning that the Lord will speak forth his word into our lives. And gbogbo isoro eyi ta tin wo lati January. Loni Olorun alaya fun ani isegun lori e. Eri wa aka gbogbo agbaye we will celebrate at the end of this year in Jesus name. Thank you Jesus. Jesu fohun saye mi o po salenu mo Jesu fohun saye mi o oruko re o di gbigbega o fohun saye mi o dare ti mi pada o fohun saye mi o haleluya o se o baba o se saye mi o po salenu mo patapata oruko re o di gbigbega gbogbo agbaye o fohun agbara o se o baba o fohun saye haleluya o se o baba Jesu fohun saye mi o bo salenu mo patapata Jesu fohun saye mi o oruko re o ti gbigbega gbogbo agbaye o fohun saye mi o dare si mi pada o fohun saye mi o haleluya o se o baba Jesu ni se lo lojo si Jesu fohun saye ana obi ogo omo jade yo fohun saye wa o yo dare si wa pada yo fohun saye wa o yo dare si wa pada o se o wa Jesu fohun saye wa o saye wa o po salenu mo patapata obìnrin opó náì ní ìrètí kan ṣoṣo tó ní ó dogun lójijì ó wá pàdé Jésù Jésù fọhùn sáyé rẹ ó dáre tí rẹ padà ayò fọhùn sáyé wa ó yóò dáre tí wá padà ó ṣe ó bàbá Jésù fọhùn sáyé wa ó sáyé wa ó pọ̀ salenu mọ́ patapata Jésù fọhùn sáyé wa ó orúkọ rẹ̀ ó ti.
sáyé wa o. Alleluia, o ṣe o baba. Kò tán káwọn mi mọ bẹ̀rù kí wọ́n sọ̀rẹ̀ sínú gbà wọ́n kọ̀rẹ̀ tí rọwọ́ rẹ̀ a olùgbàlà yóò dìde yóò fọ́hun agbára o yóò dáre sí wa padà yóò fọ́hun sáyé wa o ẹ̀gàn ayé wa á di o kò ṣe o bàbá fọ́hun sáyé wa o sáyé wa o pọ̀ orúkọ rẹ̀ ó ti di gbẹ̀gà ó fọ́hùn sáyé wa ó ló dáre sí wa padà ó fọ́hùn sáyé wa ó alleluia ó ṣe ó bàbá kọ́ mi yọ nínú olówa nítorí ó jẹ́ iye fún mi sí ìwé àwọn ọba kejì orí kẹrin. The book of Second Kings chapter 4. Ìwé àwọn ọba kejì orí kẹrin. And I will read from verse 1. Wọ́n sì bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kínní. I believe you are there. Mo gbàgbọ́ pé o ti wà níbẹ̀. Second Kings chapter 4. Ìwé àwọn ọba kejì orí kẹrin. I shall read from verse 1. Ó bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kínní. Read from verse 1 to 7. Láti ẹsẹ̀ kínní dé ẹsẹ̀ keje. Now, there cried a certain woman of the wives of the sons of the prophet unto Elisha, saying, Thy servant, my husband, is dead. And thou knowest that thy servant
did fear the Lord, and the creditor is come to take unto him thy two sons to bondmen, my two sons to the bondmen. And there Elisha said unto her, what shall I do for thee? Tell me, what hast thou in the house? And she said, thy handmaid has not anything in the house save a pot of oil. Then he said, go, borrow the vessels abroad of all thy neighbors upon empty vessels. Borrow not a few. Verse 4. And when thou art coming, thou shalt shut the door upon thee and upon thy sons, and shalt pour out into all those vessels, and thou shalt set aside that which is full. So he went from him and shut the door upon her and upon her sons, who brought the vessels to her, and she poured out. Verse 6. And it came to pass, when the vessels were full, that she said unto her son, bring not a vessel, and he said unto her, there is not a vessel more, and the oil stayed. Verse 7. Then she came and told the man of God, and he said, go sell the oil and pay thy debt, and leave thou and thy children of the rest. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké bá Elisha wípé, ìránṣẹ́ rẹ ọkọ mi kú. Ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa. Àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì ní ẹrú. Elisha sì wí fún pé, kí ni èmi ò ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní nínú ilé? Òun sì wí pé, ìránṣẹ́bìnrin rẹ kò ní nǹkan kan ní ilé bí kò ṣe ìkòkò olóró kan. Òun sì wí pé, lọ kí ìwọ kí ó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dá sínú gbogbo ìkòkò wọn nì, kí ìwọ kí ó sì fi èyí tí ó kù àsí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún wá. Òun sì dá, ó sì ṣe. Nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún pé, kò sí ìkòkò kan mọ́. Òróró náà sì dá. Nígbà náà ni ó wá, ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà. Òun sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí o sì jẹ owó tí ó kù. Amen. Àmì. Our time is past spent. Àkókò wa ti lọ. But this is a passage God wants to use today to minister to all our various needs. Yìí ni àìsàn Ọlọ́run tí Ọlọ́run fẹ́ lò lónìí láti bá onírúurú àìní wa pàdé. We want to talk briefly on miraculous supply. A fẹ́ sọ̀rọ̀ lórí iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run fúnra rẹ̀ ń pèsè. The Bible says, Bíbélì wí pé, our God shall supply all our need according to his riches in Christ Jesus.
Ọlọ́run wa yóò pèsè fún ẹ̀mí wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú Kristi Jésù. Our God shall supply all our need according to his riches in glory by Christ Jesus. Ọlọ́run wa yóò pèsè fún gbogbo ẹ̀mí wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. What is that passage telling us? Kí ni ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ fún wa? It's simply telling us about miraculous supply. Ó sọ fún wa nípa ti ìpèsè iṣẹ́ ìyanu. When we listen to all the testimony this morning. Nígbà tí a ti gbọ́ gbogbo àwọn ẹ̀rí ní òwúrọ̀ yìí. You will discover something. Ó ṣe àwárí nǹkan kan. That is, God met their need in a miraculous way, isn't it? Ṣé bẹ́ẹ̀ ni, ní ọ̀nà ìyanu ni Ọlọ́run fi bá gbogbo àní wọn pàdé? Healing. Ìwòsàn. Deliverance. Ìtúsílẹ̀. Divine protection. Ààbò àtòkè wá. Security. Ààbò tó péye. And all sorts of things. Àti onírú bẹ́ẹ̀ lọ. And this morning. Ní òwúrọ̀ yìí. In this place as well. Níbi tí a ti kà yìí bákan náà. God met the need of this widow in a miraculous way. Bákan náà ni Ọlọ́run bá àìní obìnrin opó yìí pàdé ní ọ̀nà ìyanu. As a man. Gẹ́gẹ́ bí ènìyàn. She has already lost hope. Ó ti sọ ìrètí nù pátápátá. But I want to take note of something. Ṣùgbọ́n mo fẹ́ kí o ṣe àkíyèsí bí yìí. Let's go back to that verse one again. Ẹ jẹ́ kí a padà lọ sí ẹsẹ̀ kínní lẹ́ẹ̀kan sí. Now there cried a certain woman of the wives of the sons of the prophets unto Elisha. Elisha is a man of God. Elisha happened to be a prophet of God. Prophet unto Elisha, saying, thy servant, thy husband is dead. That is, this woman happened to be a widow. You know how rich a widow can be. This widow is living in penury. She hardly eats, but to the extent that they want to take the children, is her sons are born men. Then, let's go further. Thy servant, my husband is dead, and thou knowest that thy servant did fear the Lord. Amen. Pray the Lord. Hallelujah. Though it happened to be the wife of a man of God, a servant of God, he hardly found it, make the two ends meet. That is, many a times they suffer the lack, and yet one thing is clear: he live in the fear of God. Obìnrin yìí ó jẹ́ opó, bó tilẹ̀ jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní ó ń jìyà lórí àìní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni kò ní, ṣùgbọ́n síbẹ̀ ó kún fún ìbẹ̀rù Olúwa. They lack many things. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ṣàlàyé. Even to eat, they find it difficult. Pàápàá àti jẹun kò ṣeé ṣe fún. Yes, what happened? Ṣùgbọ́n síbẹ̀ kí ló ṣẹlẹ̀? He feared God. Ó bẹ̀rù Olúwa. And what a testimony. Àkísì ni ẹ̀rí rẹ̀. Which means, when you are lack and you begin to manipulate, you don't live the fear of God, you are not helping yourself, and worse still, you are not helping your family. But when you live in the fear of God, the Lord will surprise you in your lifetime. Likewise, all your children will reap from the life of righteous living. Nígbà tí o bá jẹ aláìní, tí o bá ń ṣe aláìní àwọn nǹkan, tí o bá tún wá ń lọ pẹ̀lú ìwà yídáyidà, ìwà yínike káàkiri, kò ṣàǹfààní fún ọ, kò ṣàǹfààní fún ìdílé rẹ àti ọmọ rẹ. Ṣùgbọ́n nígbà tí o bá wà ní ipò àìní, tí o kún fún ìbẹ̀rù Olúwa, yóò ṣe ọ́ ní àǹfààní iyebíye fún ìwọ
kò ń ṣe fún ìwọ nìkan fún àwọn ọmọ rẹ àti ìran rẹ tí ó ń bọ̀ wá. When you live a life of liars, manipulation and all sorts of things, it not help you at all. You may get away with it when you live, but unfortunately after you die, what happens? Your children, even your children's children, may begin to suffer. And therefore, it's always good to live in the fear of God. O dara fun eniyan lati ma gbe ninu iberu Oluwa nitori pe ti o ba wa ati o si n paro ti o n se awon iwa ito iwa yidayida gbogbo lokun owo re nigba ti o ba ku tan o le dabi eni pe o mu je sugbon yo ma tesiwaju lati ni ipa to lodi lori awon omo ti o fi sile. And therefore, nitori na this morning, ni owurọ yi, no matter what you may be passing through, ko ni fi se ohunkohun ti o wu ki o ma la koja, the Lord will surely surprise you. O daju pe Olorun yo ya o lenu. God used for his prophet Elisha to meet the of this woman miraculously because of what the husband has done. Lord, so which means God has used the husband or that wife of that woman to prepare ground for all his children, even the children's children. Lọ́run lo wòlíì Elisha yìí lọ́pọ̀lọpọ̀ fún obìnrin oko yìí tí ó túmọ̀ sí wípé ọkọ obìnrin yìí gan Ọlọ́run lo takuntakun láti fi pèsè ìdílé rẹ̀ sílẹ̀ àti fún àwọn ọmọ rẹ̀ pẹ̀lú kí ó tó kọjá lọ. When we because of lack, you begin to tell lies, manipulating, duping people, doing so many evil things in order to meet your need or the meet of your family. You are not helping yourself at all. Not only that, you are not helping your family, because it may be after you have died, the children, even the children, they begin to suffer, and they will know the reason why they are suffering. They prayed, they fasted, go to prayer mountain, go to many ministers of God, and when they go to a true man of God, just look at them like this. Where is your father? They begin to word. I say, my father is a this, he's an elder in the church, he's a minister of God, even he's a prophet. He just shake his head. At times, he not tell you straight away, but it's okay. Begin to pray for mercy. And they may begin to pray for mercy for years, and they may not receive anything. Why? Because the parents have done a lot of evil. And this is what used to happen. And whenever I see some people and they started to tell stories, they have been to all these great men of God, this and that, they have been to prayer mountain, this and that, at times God will just make me to understand that it is what the parents have done, that the reason why the suffering, the frustration have been persistent. And therefore I want to plead with you. Majority of us were parents, mothers and fathers. It will not help you to live a life of manipulative life. Please don't do it for your own good. But when you strive to please God in all your ways, they will see you as a fool. Look at one of the testimony. Changing when the government say, go to Sokoto, go to Kano, and you say, No, my child can't do that. And you want to change it. When you want to change it, what happened? You have to tell lies. Isn't it? You have to tell them, say, when you are not married, you say you are married. You haven't got children, you say, you are not helping you. Because the devil will be, unbelievers can do it and get away with it at, for a while until they get converted. But as a believer, the mouth that you use, the anointing you to pray unto God and God answer, you with you that man to say, my son is married, my daughter is married, and even with children. When they are not married, at that time they will say, he's sick, he's a sickler. And we are not a sickler. Well, I'm telling you the truth. You may not like this, but I am mandated to teach the whole counsel of God. That is to tell you the truth, the whole truth, and nothing but the truth, whether you bear or forbear. Because you are not helping those children. So this morning, make up your mind, repent, and you shall bear with us in the name of Jesus. Amen.
ni owurọ yìí ṣe tán kí o sì ronúpìwàdà yóò sì dára fún wa ní orúkọ Jésù. Mo ń sọ òtítọ́ yìí nítorí pa ti gbélé mi lọ́wọ́ láti kọ́ gbogbo ènìyàn ní gbogbo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bíi màmá gẹ́gẹ́ bíi bàbá tí a wà níbí kò ní ṣàǹfààní fún wa kò ní ṣàǹfààní fún àwọn ọmọ wa pẹ̀lú nítorí pé a fẹ́ báyìí ní ìdílé wa pàdé a ó bẹ̀rẹ̀ sí ní máa parọ́ máa ṣe àyídáyidà ohun tí kò ṣẹlẹ̀ a ó máa sọ pé àbẹ́ gan náà lórí èyí yóò nípa tí ó lòdì lórí àwọn ọmọ wa àti lórí ìran wa tí ó ń bọ̀ wá àbóyá nítorí pé ọmọ rẹ̀ ó fẹ́ lọ sí ìjọba a gbé sí ìpínlẹ̀ kan àbí Sokoto tàbí ní òkè Ọya tí kò ti Ọlọ́run ó fẹ́ láti yí padà ó bẹ̀rẹ̀ sí ní máa parọ́ pé ó torí pé ó níyàwó ni torí pé ó ti lọ́kọ ni tàbí torí pé ó jẹ́ ẹni tó máa ń ṣàìsàn ní gbogbo ìgbà mo sọ fún wa pé àwọn nǹkan wọ̀nyí kò dára torí pé nígbà tí àtúbọ̀tán rẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ lórí àwọn ọmọ wọ̀nyí wọn yóò gbàdúrà gbàdúrà wọn yóò gbàwẹ̀ gbàwẹ̀ ṣùgbọ́n a kò ní sí ọ̀nà àbáyọ àfi sí Ọlọ́run fúnra rẹ̀ gan tó bá dá ti tó bá ṣàánú fún wọn. Amen. Àmì. By the grace of God. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. As little as I am. Gẹ́gẹ́ bí mo ṣe kéré tó yìí. I've seen some cases where their husband or their children is fighting a serious battle against the Boko Haram and they may be mourning, crying, say, oh, what shall be the portion of my husband? What shall be the portion of my son? And so on and so forth. I will say, as the Lord lives, nothing will touch your husband. Nothing will touch your son, and they will go there, spending years there, they come back to share testimony. And they said, they face death, face of many times. I said, because God assured me, nothing will touch them. Then, wherever your son or your words go to serve, I can assure you, I always assure them, say, look, nothing will happen to them. By the grace of God, I have never seen a single case where they say, Pastor, you say nothing will happen. So you are a false prophet. No. Whatever I say, by his grace, he has told me, he will confirm it. Like this morning, when I was praying, earlier I was on the morning again. And God told me, say, look, this time around, I will begin to use that water to raise up the dead, to do many, many things. And I'm surprised this morning, the same testimony came forward. And I'm not so surprised. Why? Because God has spoken. Praise the Lord. Hallelujah. It's because the husband of this widow has prepared ground for his children. And that is why immediately they set eyes on the other man of God, Elisha. He can easily prophesy, do this, a miracle come. But if you live a manipulative life, I'm sorry for you. And today, God will grant us all the grace to repent from every known sin in our life and surrender all to him in the name of Jesus. Lónìí, Ọlọ́run yóò fún wa ní oore ọ̀fẹ́, aláti ṣe àtúnṣe ọ̀nà wa àti láti yọ̀ǹda ayé wa pátápátá fún un. Nítorí ọkùnrin ọkọ opó yìí, ó ti pèsè gbogbo sílẹ̀, ó rìn ní ọ̀nà tí ó mọ́. Ìdílé yìí ló ṣe mú kí àwòlíì àìránṣẹ́ Ọlọ́run kí ó lọ sọ́dọ̀ rẹ̀ tààrà, kí ó tajú sí tààrà, tí Ọlọ́run sì mú ọ̀nà àbáyọ àwa sì ṣòro ayé wọn. Ní ti àwọn tí wọ́n ń ṣe àyídáyidà, wípé nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní lọ ní àwọn ọ̀nà tí kò tọ́, ohun tí ó tẹ̀yìn rẹ̀ jáde kò ní jẹ́ ohun tí ó dára. Nítorí pé Ọlọ́run a máa bu ọlá fún ohun tí ó bá ń tẹ̀yìn ní jáde, àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn a máa ṣẹlẹ̀ tó jẹ́ pé bóyá lọ́kùnrin lóbìnrin ọkọ wọn bóyá ọmọ wọn ni wọ́n fẹ́ lọ dojúkọ àwọn Boko Haram. Ọlọ́run a sì sọ fún mi pé kí n jẹ́ kí wọ́n lọ. Ọlọ́run a sì ṣẹ́gun fún wọn ní gbogbo ọ̀nà. Wọn kò ní lè borí wọn. Nítorí pé Ọlọ́run bu ọlá fún ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Amen. Àmì. Now. Báyìí. I want to minister. Mo fẹ́ ṣiṣẹ́. In the order of Elisha right now. Ní ọ̀nà ti pa Elisha báyìí. But you have to prepare ground for that special work of miracle. Ṣùgbọ́n o nílò láti pèsè ara rẹ sílẹ̀ fún àkànṣe iṣẹ́ ìyanu yìí. You have been living a deceitful life. O ti ń gbé ìgbé ayé ẹ̀tàn. Hypocritical life. Ìgbé ayé àgàbàgebè. Full of lies. Ìgbé ayé tó kún fún irọ́. Make up your mind this morning. Pinnu nínú ọkàn rẹ ní òwúrọ̀ yìí. Because I can assure you. Torí mo lè mú dá lójú. The Lord will surely surprise you. Kí o dájú pé Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu. In all phases of life. Ní gbogbo ọ̀nà ayé rẹ pátápátá.
What you never expected. Ohun ti o ko lero. The Lord will do it. Oluwa yoo se. Rise on your feet. Ije duro. Begin to confess your sin and make up your mind never to go back to that sin again. Bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ kí o sì pinnu pé o kò ní padà sínú àwọn ẹ̀ṣẹ̀ náà mọ́. The minute you make up your mind. Ìkété tí o bá ti pinnu nínú ọkàn rẹ. I can assure you. O lè mú dá lójú. The power of God will follow you. Agbára Ọlọ́run yóò bá lé ọ. To begin to meet all your needs. Láti bá gbogbo àìní rẹ pàdé. And there shall be miracle supply. Ìpèsè ní ti ṣe ìyanu yóò sì ṣẹlẹ̀. I can assure you. Mo lè mú dá lójú. Go to him right now. Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Orúkọ sírí kò sóko bí sídè kò sóko bí sídè kò bá ká. The Bible says, orúkọ sírí kò if that confess a sin, if that confess a sin that shall not prosper, but if that confess a sin shall receive mercy. If you want mercy of God, confess every sin in your life and make up your mind not to go back to that sin again. Tí o bá ń fẹ́ àánú Ọlọ́run lórí ayé rẹ, jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kí o sì pinnu pé o kò ní padà sínú rẹ̀ mọ́. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe eré, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ rẹ̀ tí ó sì kọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Don't go back to that sin again. Má ṣe padà sínú ẹ̀ṣẹ̀ yìí mọ́. Don't allow carry over to the new year. Má ṣe gbé ẹ̀ṣẹ̀ rù àlọ sínú ọdún tuntun. I believe mercy of God. Mo rọ̀ ọ́ pẹ̀lú àánú Ọlọ́run. Obey him. Gbọ́ràn sí. The Bible says obedience is better than sacrifice and to hearken to the voice of God that fat of ram. If you be obedient, if you be willing and obedient, you shall eat the good of the land. Ìbéèrè wípé ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfẹ́ títílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Wípé bí ìwọ bá ń fẹ́, bí o bá sì gbọ́ràn, ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà. Live in the fear of God and it shall be well with you. Máa gbé ìgbé ayé rẹ nínú ẹ̀rọ Olúwa yóò sì dára fún ọ. Yes. Bẹ́ẹ̀ni. No more manipulation. Kò sí àyídáyidà mọ́. Say goodbye to manipulative fly. Wípé ìgbé ayé àyíníke ó dìgbò ṣe. This will not help you at all. Kò lè ràn ọ́ lọ rárá. Liars, repent. Ìró pípa, ronúpìwàdà. Fornicators, adulterers, they are in our midst right now. I beseech mercy of God, repent, change for your own good. Wọ́n tí wọ́n ṣe panṣágà, wọn alágbèrè, wọ́n wà ní àárín wa báyìí. Mo rọ̀ ọ́ nínú ìyọnu Ọlọ́run ronúpìwàdà, yí padà. And I can assure you that Lord will turn your life around this morning. Mo sì mú dá lójú pé ní òwúrọ̀ yìí, Ọlọ́run yóò yí ayé rẹ padà sí rere. For his word says, call upon me and I will answer thee and show thee great and mighty things which thou knowest not. Torí ọ̀rọ̀ rẹ̀ wípé képe mi, èmi yóò sì dá lóhùn, wọ́n sì fi ohun ńlá lágbára tí ìwọ kò mọ̀. Forget about the enemy. Gbàgbé nípa ti ọ̀tá. Forget our wishes and wizards. Gbàgbé nípa ti oṣù àti àjẹ́. They have no power. Wọn kò ní agbára. The Bible says all power belongs to God. Ìbéèrè wípé gbogbo agbára ló ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Both in heaven and earth belong to him. Ọ̀run òun ayé pẹ̀lú ó bẹ ní ìkáwọ́ rẹ̀. O pàkáyere kò kóra kà sírí kò kóra kà sírí kò sóko bì sídìí fi ere kè kóra kà sírí kò sóko bì sí. All power in heaven and earth belong to him. Gbogbo agbára Ọlọ́run àti ayé ló ń bẹ lọ́wọ́ rẹ̀. All power belong to him. Gbogbo agbára pátápátá ló ń bẹ lọ́wọ́ rẹ̀. All power belong to God. Gbogbo agbára ló ń bẹ lọ́wọ́ Ọlọ́run. The minute you confess your sin and make up your mind never to go back to that sin again, I can assure you that Lord will begin to meet your need right now. Ìkété tí o bá ti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, tí o sì pinnu pé o kò ní padà sínú rẹ̀, mo dúpẹ́ lójú pé nísinsìnyí Ọlọ́run yóò yá ọ lẹ́nu. Whatever the need is. Ohunkóhun tí ó wù kí àìní rẹ kí ó jẹ́. I can assure you. Mo lè mú dá lójú. The Lord will surprise you. Ọlọ́run yóò yá ọ lẹ́nu. Yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ó ṣe. What he did in that passage of scripture, he will do more than that in your life right now. Ohun tí ó ṣe nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, jù bẹ́ẹ̀ lọ nísinsìnyí yóò ṣe nínú ayé rẹ. And there shall be miraculous supply. Òun náà ni ìpèsè ti ṣe ìyanu. Miraculous supply. Ìpèsè ní ti ṣe ìyanu. Miraculous supply. Ìpèsè ní ọ̀nà ìyanu. Enough of manipulation, enough of lies. Ìró pípa àyídáyidá ti tó gẹ́. Imile, you make up your mind. Ìkété tí o bá ti ṣetán nínú ọkàn rẹ. I can assure you something great will happen in your life. Mo lè mú dá lójú pé ohun tó tóbi jọjọ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Rock. Oopa kairi kò sóbò sí. Ereke púrika. In Jesus' name we pray. Bí orúkọ Jésù ni a gbàdúrà. Have you made up your mind?
Je o ti seto ninu okan re bi. You have confessed every known sin in your life and you made up your mind never to go back to that sin again. Je o ti jo gbogbo ise re bi o si ti seto lati ma pada sinu re mo. I can't hear you. N ko gbo. Have you made up your mind? Se o ti se san bi? Now. Bayi. I want to minister in the spirit of Elisha. Mo fe sise iranse ni ona ti Elisha. Haruka porka sairiko soko bishirika tuko bishiraba. Rakurika siriko soko bishiraba. Oraka sirika soko bishida. O pakairika porka siriko soko bishida. Oraka. O pakairika soko bishiraba. O pakaraba. O pakairika porka siraba. Rakurika porka sairika sida. Ereke purika sairika sidaba. Ereke. Yes. Yes. Oh yes. Yeah, yes. He has started to minister to the need of some people right now. O ti bere si ni ba won kan pade bayi. He has started to minister to the need of some people right now. O ti bere si ni ba ni awon kan pade bayi. In a miraculous way. Ni ona yanu. Rakuri ka fire ka siri ko soko be si daba. Those that are in debt. Won ti won je gbese. The that debt have been canceled right now. A ti fagile gbese na bayi. Aha. Be ni o. Aha. Be ni o. Aha. Be ni o. Aha. Be ni o. There is miraculous supply to the need right now. Opo yanturu ani awon eniyan ni a ba pade bayi. Oh yes. Be ni. Healing is taking place. Iwosan sele bayi. Deliverance is taking place. Iwosan sele. Itusile sele. Just believe. Just believe. Just believe. Just believe. Sa gbagbo, sa gbagbo. Aha. Be ni o. Porka porka siri ko soko bishida. Ereke purika sairi ko soko bishida. Ereke purika sairi ko soko bishida. Ra. Aha. Be ni o. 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 O pakaire ka pore ka saire ko soko bidaba. Ra pore ka saire ko soko bidaba. Ereke purika sairi ko soko busidaba. Rapore ka sairi ko soko busidaba. Oh, paka ereka. Amen. Amen. Open your eyes. Lajure. Oh, paka ereka ko soko busidaba. Ereke purika sairi ko soko busidaba. Rapurika pore siri ko soko bishidaba. Raise up your two hands. Bi awo re mejeji soke. O pakaire ka siri ko soko bishidaba. O pakaire ka si haire ka pore ka saire ka sidaba. Your hands have been sanctified right now. An yawo re si mi ma bayi. And as well be anointed. Bakan na ati fi ororo yan. Now place your hand on your head. Bayi bi awa re si ori re. And something will happen in your life right now. Kankan yo si sele bayi ninu aye re. Be ni o. Aha. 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 Be ni o. Oh, pakaire ka pore ka sidaba. Yes. Yes. Benny. Yes. Benny. Deliverance is taking place. Itusile nshele. Healing is taking place. Iwosan nshele. Likewise, miraculous supply. Ipese lona yanu. Aha. Benny o. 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 Debt are being canceled right now. Debts are being canceled right now. Fagile gbese bayi. Aha. Be ni o. Aha. Be ni o. Aha. Be ni o. Whatever you could not be able to do right now. O ko nti o ko le se telebrate ni ma se bayi. Anything you could not be able to begin to do right now. O ko nti o ki o je ti o ko le se telebrate ni ma se bayi. Anything you could not be for begin to do right now. O ko nti o ti o je ti o ko le se bere ni ma se bayi. Anything you could not be able to begin to do right now. O ko nti o ko le se telebrate ni ma se bayi. Anything you could not be for begin to do. O ko nti o ti o je ti o ko le se telebrate ni ma se bayi. Anything at all. O ko nti o ti o je. Aha. Be ni o. Aha. Be ni o. Aha. Be ni o. Yes. Be ni.
Healing is taking place. Iwosan nsele. Deliverance is taking place. Itusile nsele. Aha. Bẹẹni. Even salvation is taking place. Igbala nsele. Salvation is taking place. Igbala nsele. Aha. Bẹẹni o. Thank you, Jesus. Jesu o se. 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 Orika porika sairi kusoko bishida. Ereke purika sairi kusoko bishida. Ra porika sairi kusoko bishida. Ereke purika sairi kusoko bishida. Hairi kuporika si. Oh, baka. As many as have made up their mind to live an obedient life, miracle is taking place in their life right now. Yeah, once more to shut up, not to my gate, yeah, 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 mo le muda loju. You are coming back to share your testimony. O n pada bo wa lati jeri si agbara Olorun. You are coming back to share your testimony. Mo wi pe o n pada bo lati jeri si agbara Olorun. Aha. Bẹẹni o. Aha. Bẹẹni o. Aha. Bẹẹni o. Amen. Ami. Orika sairi kusoko busida. Orika sairi kusoba. Hairi kuporika sairi kusoba. You will confess, thank you, Jesus, just 3 times when I bid you go. Nigba ti mo ba wi pe o ti ya, o pariwo Jesu o se lemeta. Just 3 times. Lemeta. You say, thank you, Jesus. Pariwo Jesu o se. Thank you, Jesus. Jesu o se. Thank you, Jesus. Jesu o se. Just 3 times. Lemeta. Not more than 3 times. Ko gbodo ju meta lo. Please, not more than 3 times. Jowo, ma se je ko ju meta lo. If God failed to confirm his word with signs and wonders. Ti Olorun ko ba fi di oro re mule pelu ami ati iyanu. We will cancel this meeting, we don't hold this meeting again. Ipade yi ko tun ni waye mo. Yes. Beni. Do you believe? Je o gbagba bi. Are you ready? Je o ti se tan. One, two, go. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Aha. Bẹẹni o. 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 Orika porika sairi kusoko busida. Yes, yes. Bẹẹni. Anything you could not be able to do right now. O ko ti o ko se tele bere si ma se bayi. Aha. Bẹẹni o. I am ministering in the spirit of Elisha right now. Mo sise ni ona ti Elisha bayi. I am ministering in the spirit of Elisha right now. Mo sise ni ona ti Elisha bayi. The Lord will surely surprise you right now. Daju daju Olorun yo ya leyin nisisiyi. Healing is taking place. Iwosan sele. Deliverance is taking place. Itusile nsele. And there is miraculous supply right now. Ipese lona ya no si nsele bayi. He has cancelled your debt. O ti fagile gbese re. Aha. Bẹẹni o. Thank you, Chief. Jesu o se. Thank you, Jesus. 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 Jesu o se. Anything you could not move begin to do right now. Ohunkohun ti o wu ti o ko le se tele bere si se nisisiyi. Anything you could not move begin. Ohunkohun ti o wu ti o je. Aha. Bẹẹni o. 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 Amen. Ami. You will make a U-turn. Oh, yipo. Just once. Lẹ́ẹ̀kan péré. Not twice, not thrice. Kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Only once. Lẹ́ẹ̀kan péré. Just believe. Ṣé ìgbàgbọ́? You just make a U-turn. Wà á kàn àyípo lẹ́ẹ̀kan. Just turn around. Wà á kàn yípo lẹ́ẹ̀kan. Only once. Lẹ́ẹ̀kan ṣoṣo. And something will happen. Ṣẹlẹ̀ yóò sì ṣẹlẹ̀. Do you believe? Jẹ́ o gbàgbọ́ bí. One, two, go. Aha. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. Oh, pakore kasaire kusuko bisida. Ra pore kasaire katoko bisida ba. Ra pore kasaire kusuko bisida. Ereke pure kasaire kusuko bisida. Ra pore kasaire kusuko bisida. Ereke pure kasaire kusuko bisida.
Ereke furi kasairi kusoko bisho. Ereke furi kasairi kusoko bisho. O pakore kasiri kusoko bisho. Ereke furi kasairi kasoko bisho. Aha. Ben yo. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. The Lord has set many people free. Ọlọ́run ti tún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀. The Lord has set many people free. Ọlọ́run ti tún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀. The Lord has set free many people. Ó ti tún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀. The Lord has set free many people. Ọlọ́run ti tún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀. Aha. Bẹ́ẹ̀ni o. Thank you, Jesus. Jesu Oshé. Whatever you could not be begin to do right now. Ohunkóhun tí o kò lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Anything you could not be for. Ohunkóhun tí o jẹ́. Anything you could not be for. Ohunkóhun tí o kò lè ṣe tẹ́lẹ̀. Aha. Bẹ́ẹ̀ni o. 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 You discover that the Lord has set you free. O rí pé Ọlọ́run ti tú ọ sílẹ̀. From one bondage or the other sicknesses or diseases. Kúrò nínú ìdè kan tàbí òmíràn, kúrò nínú àìsàn àti àrùn. Just rush to the front. Máa bọ̀ níwájú. No manipulation, please. Ó má ṣe sí àyídáyidà. Because I can just call you and ask you to share your testimony. Sorí mo lè pè ọ́ kí n sọ kí o jẹ́rìísí agbára Olúwa. Kóòrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dàbà. Ereke kúrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dàbà. Ereke kúrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dà. Ra kúrè ka sáyẹ̀rì ka sírì ka ti dàbà. Kóòrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dà. Ereke kúrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dà. Ereke kúrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dà. Ra kúrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dàbà. Ra kúrè ka sáyẹ̀rì kò sóko bí ṣí dàbà. Ereke kúrè ka sírì kò sóko bí ṣí dàbà. Kóòrè ka sírì kò sóko bí ṣí dàbà. Ereke kúrè ka sírì kò sóko bí ṣí dàbà. Amen. Ami. It will not give me any passage of scripture and faith to confirm it with signs and wonders. Tilẹ̀ ni fún mi ní ẹsẹ̀ ẹ̀rọ Ọlọ́run kí ó má fìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú àmì àti iṣẹ́ ìyanu. That passage that is we have read 2 Kings chapter 4 verse 1 to 7. Àti ká ìwé ọba kejì orí kẹrin ẹsẹ̀ kínní sí ẹsẹ̀ keje. As we have been led. Gẹ́gẹ́ bí a ṣe darí wa. This morning. Ní òwúrọ̀ yìí. And it wants me to repeat the last two verses. Bákan náà ẹsẹ̀ méjì tí ó gbẹ̀yìn ó ń pé kí n tú àkàálẹ̀ kan sí. That is verse 6 and 7. Òun náà ní ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ keje. I mean, I read it. Ní kété tí mo bá ti kà á. Something will happen in our midst. Ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ ní àárín wa. I can assure you. Mo lè mú dá lójú. And it came to pass when the vessels were full that she said unto her son, bring me yet a vessel. And he said unto her, there is not a vessel more. And the oil stayed. Then she came and told the man of God, and he said, go, sell the oil, and pay thy debt, and leave thou and thy children of the rest. Ó sì ṣe nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún un pé, kò sí ìkòkò kan mọ́. Òróró náà sì dá. Nígbà náà ni ó wá, ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà. Òun sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti ọmọ rẹ kí o sì jẹ owó tí ó kù. I will go hiding. Mi yóò lọ láti fi ara pamọ́. And God will confirm that passage of scripture right now. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run yóò sì fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí.
Aha. Benyo. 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 Kore kasari kato. Amen. Ami. Open your eyes. Laudu re. Look here. Wobi. You are lifted. Aha. Benyo. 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 Oh, pakorika, porika, serve. Rakorika, porika, porika, serve. Rakorika, porika. Yes. Thank you, Jesus. Yes, O Shea. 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 Oh. About 3 days ago, the ajo meta saying somebody rub your head and you come for paunyori and you take the person to be a minister of God. O si mo pe eni na o je iranse Olorun. You take the person to be a minister of God. O gba eni na gaga bi iranse Olorun. 3 days ago, ni bi ajo meta saying he rub your head with his hand. Pẹlu ọwọ rẹ lo fi ọwọ pa oniori. And you assume that the person is a minister of God. O si lero wipe eni na iranse Olorun lo je. All eyes closed. Ki gbogbo oju ki o wa ni didi. Just 3 days ago, 3 days ago. Ọjọ meta seyin lo sele. Raise up your hand. Bi ọwọ rẹ si oke. Wave that hand and let me see it. Ju ọwọ naa ki n ri. Oh, Pakairikos. The minister of God happened to be a man. It's a man. Wave that hand. If you are the one. The minister of God happened to be a man. And the person happened to be a woman. Ẹni tí ọ̀rọ̀ yìí kàn ó jẹ́ obìnrin. The person is a woman. Obìnrin ni ẹni náà. He rub your head with his hand. Ó fọwọ́ pa ó ní orí pẹ̀lú ọwọ́ rẹ̀. I'm very sorry. Àánú rẹ̀ ṣe mí. You need prayer. O nílò àdúrà. Oh, Paka, I pray that you will not experience backwardness in any area of your life. In the name of Jesus. Oh, gbàdúrà, ìṣẹ̀lẹ̀ ìfàsẹ́yìn kò ní ṣẹlẹ̀ sí ọ ní gbogbo ọ̀nà ayé rẹ. When I see the hand. Nígbà tí mo rí ọwọ́ náà. The hand is so black. Ọwọ́ náà dúdú lọ́pọ̀lọpọ̀. So black. Ó dúdú púpọ̀. And as the person is rubbing his hand upon her. Bí ọkùnrin náà ṣe ń fi ọwọ́ pa obìnrin náà lórí. It's like drawing back our goodness, virtue, blessing. Wá rí pé mo rí pé à ń fa irí ayé rẹ̀, ìṣúra rẹ̀, à ń fà á sẹ́yìn. It's a sort of reversing his blessing, our blessing. Ìbùkún rẹ̀, à ń fà á sẹ́yìn. I pray that God will have mercy. Mo gbàdúrà pé Ọlọ́run yóò ṣàánú. Well, if we continue going there, I don't know. Tí o bá tẹ̀síwájú láti máa lọ síbẹ̀. God will have mercy on you. Ọlọ́run yóò ṣàánú fún ọ. Rakuri kaforkasi, raise up your two hands. Bí ọwọ́ rẹ méjèèjì sókè. Orkasi. Areka siriko sokobo sirika sokobo siraba. Oh, I will purify and as well sanctify your hands in the name of Jesus. Mo fọwọ́ rẹ mọ́, mo sì yá sí mímọ́ ní orúkọ Jésù. Place your hand on your head again. Gbé
orí rẹ lẹ́ẹ̀kan sí. You are blessed in the name of Jesus. O jẹ́ alábùkún fún ní orúkọ Jésù. Amen. Àmì. I could see a lot of it's like at times, I mean, some of them happen to be like insects. Some of them happen to be crocodile, like snake and some other things, reptiles and some other things coming out of our heads. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ń wọ́ jáde, àbí ọ̀nì, bí kòkòrò, bí ejò, tí ó ń wọ́ káàkiri. Small creatures. Àwọn ìṣẹ̀dá kékèké. Coming out. Tí ó ń jáde. Oh, Pakairi Kosoko Bosidia Katebu. Oh, God has set us free today. Oh, Kasiri Koso will not go back into bondage in the name of Jesus. Bí Ọlọ́run ti tú wa sílẹ̀ lónìí, a kò tún ní padà sínú ìdèmọ ní orúkọ Jésù. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Let's begin to wave our hand to the King of Kings. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa jọ ọ, àmì yéjì sí ọba àwọn ọba. To the Lord of Lords. Sí Olúwa àwọn Olúwa. To the Ancient of the Days. Sí arúgbó ọjọ́. To Jehovah Shammah. Sí Jehovah. To Jehovah Sikenu. Sí Jehovah. To Jehovah Rabbah. Sí Ọlọ́run. Lift your hand, lift your hand. Give him glory, give him glory. Give him adoration. It's worthy to be worshipped. It's worthy to be adored. For what he has done in your life. For the deliverance. For the healing. For the salvation. For the prosperity. Come and give him worship. Give him worship. Praise the name of the Lord. Thank you, Jesus. Oh Lord, to that one. Okay, banning and emofi. Alone, oh, alone. To the end, oh, okay, banning and emofi. Yes, this is your day. This is your hour. We are not going home the same. Usaka yabatata. Usekerebo sentalaba. Eyaka suntalaba. Allah. Usalabash. Father, we thank you. We give you worship. You are God, and you remain God. Heaven and earth will pass away, but your word will remain the same. Kila masinda, ure kipa sikatesh, ure kipa lisandelisa. Erikapo sakila basenda. Who said, yes, I am the Lord. I have healed. I have delivered. I have set free. Ooh, the seeker. There are people here that have touched who's supposed to testify of what I've done in their life, even now. Ooh, the seekerpo. Erikapo la sintalosa. Irekepule sikalosa. I've given children to the body here. Muse kilebos. I've cleared the depths of some here. Kila sinda. And between now and coming Thursday, some will come and testify. God. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost.
Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Thank you, Jesus. We bless you, Lord. We bless you, Lord. Please don't fail to testify. Because of what God has done in your life. They want you to be a channel of blessing to your testimony. There are some people that came here sick this morning, but I see them that they are here already now. Please don't keep that testimony to yourself. Time will not permit us, we'll tell you to come out now. There are some people here. God has given them a gift. But they are using the gift for their own profit, not for the kingdom of God. The Lord says he's not happy with you. The Lord says, oh, he has raised many people, many vessels in this assembly, many vessels. But some of them are hiding themselves. The Lord says not happy with them. The Lord says he wants these shows to go out and evangelize. That people are waiting. Some are waiting. But some are sitting down. The Lord says he wants us to evangelize. It shall be well with you. Yo, si dara fun o. We are saying thank you, Jesus. Thank you, my Lord, we are saying thank you, Jesus. Thank you, my Lord, we are saying thank you, Jesus. Thank you, my Lord.